Action! Awa ni oko nibi ti a tin ya cinema irawo nla lati ile ise iranse Cornerstone. Ki lo le ton fe mo beru mi ti o ti seru. Ewe ba le joko lo. Irawo nla ni koko iwasu ti a nse lowo. A de gbo Olorun gbo wi pe o ma ba aye yin pade. Oruko temi ni Ogbeni Paul Friday. Eyi ti awon eniyan mo si omo abule. Mi ni Bukola Omolola. Mo kopa ninu ise yi irawo nla. E si duo. E ni e duo. Location worked tirelessly for a good production. But set itself spoke about the Yoruba culture. The language, the idiomatic expressions are very, very excellent. Oti atunti record yi. Christian films ele to yato te ba wo awon cast to wa lati awon ministry kankan ta jo parapo ta nsise yi e mo pe le yato oluwo won ti riwo ni sawo won ni salu aye omo ibo yeso ibo ibo ateti orikusa omo ibo ibo ti pe le mo loju opu leya ko ni mi omo olokun ola akefuya mo ni ki alariwo ye ko to ni kun ajifa igba ti jiba mo ikun mi pelebe kada fo laye e tun wo eni na e tun wo nkan ti baba gbe fun mi hallelujah he's my father. Good son, indeed. And God will bless you. Amen. More years of grace upon you. Amen. Kamura, kalowo. Yebu yebu.